Hoje estão os chefes de Orixá que pertencem ao Alafim, estamos aqui hoje todos reunidos. Eu aproveitei para fazer algumas perguntas a eles. Baba, can you please introduce yourself? Orúkọ mi ni Mọ́rákẹ́yọ̀ Fátókun Jayéọlá, Ààrẹ Ìṣẹ̀ṣe Aláàfin Ọ̀yọ́. Thank you, Baba. Èmi ni Adésínà Adéọ̀sùn Ọ̀ṣunmákindé, baálẹ̀ Ọlọ́sùn Ọ̀yọ́ land abẹ́ Aláàfin. Thank you, Baba. Èmi ni baálẹ̀ Ṣàngó Kòso ìlú Ọ̀yọ́ Aláàfin Oyèbámidé. Thank you. Èmi ni yóò ṣeéṣe Òbítúnjí Jagun Ṣàpọ̀nná ọba lórí ayé Aláàfin ìlú bàbá yèyé. Thank you. Èmi ni Ọ̀yábùsọ́lá olórí Ọya Ọ̀yọ́ Aláàfin. Thank you. Ẹgbẹ́ fún mi kẹ́ Aláàfin, yèyé Aláàfin, ẹlẹ́gbẹ́ lèmi. Thank you. Yèyé olóyè Aláàfin. Thank you, Mama. Èmi ni olórí Oníyèmọ̀já ìlú Ọ̀yọ́ Aláàfin. Yèmọ̀já Kẹ́mi. Thank you. Èmi ni Dámiláre olóyè Aláàfin Dámiláre. Èṣù Dámiláre. Èṣù Dámiláre. Thank you. Baba and Yas, I want to ask you, is it common among the Yorubas to read Erindilogun on the top of Ọ̀pọ̀n Ifá? Wọ́n ní táwọn béèrè nísìnyí pé ṣé ilẹ̀ Yorùbá ni wọ́n ti ní ọpọ́n lórí ọpọ́n Ifá ni wọ́n gbé gbọ́dọ̀ máa dá Erindilogun. Kò rí bẹ́ẹ̀ o, àtẹ pẹ̀lú aṣọ funfun ni wọ́n fi ń dá Erindilogun, kì í sọkún Ifá. Ìkìn Ifá ni là á dá lórí ọpọ́n Ifá, àìdá Erindilogun lórí ọpọ́n Ifá o. Àwọn ọba bẹ́ẹ̀ lọ́jọ́ láíláí. It's not true. Yes. What did Baba say? What Baba said is that this Erindilogun, we are using ate with white cloth, not on the top of ọpọ́n Ifá at all. That is not common. Yes. Pronto, eu perguntei se era comum entre o povo Yorubá de jogarem o Erindilogun, os búzios, em cima do Ọ̀pọ̀n Ifá. E disseram que não era comum, que o Ọ̀pọ̀n Ifá era simplesmente para os Iquim. All the other Oloyes, e abri with the talking. Ẹ̀yin olóyè tí bẹ́ẹ̀ ni tí bàbá wa wí. So it's not common. Pronto, eu perguntei se todos concordavam, se era realmente não era comum, e eles disseram que não. Eu perguntei se era somente de Ọ̀yọ́, ou se nas outras cidades, ou nos outros estados, como Lagos, ou Oxum, ou Ondo, se era comum de o Erindilogun ser lançado sobre o Ọ̀pọ̀n Ifá. E eles disseram que não, em toda a terra Yorubá, não é somente em Ọ̀yọ́.